bí o bá máa ń gbé ara tàbí ọkàn léèyàn jù, wọn ó dà ọ́. Bó o bá nífẹ̀ẹ́ jù, ó lè sọnù kó sọnù sínú agbami ìfẹ́ kó má ríra rẹ̀. Bó o bá máa ń ronú púpọ̀ jù, ọkàn rẹ lè bàjẹ́, ó sì lè ní ìrẹ̀wẹ̀sì ọkàn, kódà o lè lọ ní depression o. Bó o bá sì mẹjọ́ tò fòtòfòtò jù, ó ṣeé ṣe kó o parọ́ o. Bó o bá lọ ní ìrètí nínú ènìyàn tàbí o gbọ́kànlé ènìyàn, wọn ò já ọ kulẹ̀. Bó o bá sì mọ pẹ́pẹ́ fúrú ṣe tó máa jò ṣe tó mọ̀ tọ́jú ṣe jù, ó lè tẹ́ bọ̀ láti bẹ̀ ọ́. Pàápàá wọ́n sì lè mú ọ lọ́bọ. People will take you for granted. Bó o bá máa ń jẹ oúnjẹ jù, tí wàá jẹun ní àjẹyó bámú àjẹkì, ó lè lọ tóbi ju bó ṣe yẹ lọ kó lọ sanra ju bó ṣe yẹ lọ.